Kọ́lá àbí kí ni a ti ń pè ọ́. Ó kọ tí wọ́n sọ mí náà nù. Ọmọ bẹ̀rẹ̀ yẹn dáadáa tó bàjẹ́ gan. Ó kọ tí wọ́n sọ mí nù. Kí la rí gbọ́ kí lẹ fẹ́ sọ. Wọ́n fẹ́ bẹ́ẹ̀ sùn mi wọ́n ní bí wọn bá kọ́kọ́ kí ọ ò ní kíyàn. Kí ló tí ní kí ló ń jọ ọlọ́wọ́ tó bí ń dúlẹ̀. Tí wọn bá tí ì kí ọ ò ní kíyàn. Irú ìgbéraga òsínwó nìyẹn. Wọ́n ká ilé àjọ torí Ọlọ́run. Agbẹ́jọ́ ẹnìkan dáàgò sí ká ní. Dandan ní kí kọ́kọ́ kí wọn ni. Ẹni bá ti kọ́kọ́ kíra wọn ni kò pọn dandan kó kí mi. O ṣe bẹ́ẹ̀ sí mi náà ọbàjẹ́ o ṣe bẹ́ẹ̀ sí mi náà o ṣe bẹ́ẹ̀ sí mi náà bí ẹ̀mẹ́ta. Jọ̀ọ́ má bínú ṣé tí bá ti kí ọ sọ ó fún mi lówó oúnjẹ ni àbúrò ló fẹ́ sanwó olé mi. Ara àgbéraga tó ní náà nìyẹn. Ìwọ rẹ̀ wà á mọ̀ yín o èmi ọmọ o. Ara àgbéraga tó ní nìyẹn. Dákun jọ fi tiẹ̀ jọ fi tiẹ̀ ṣe tiẹ̀ gbé ìga kí ló ṣẹlẹ̀. Mi ò ní bí ọ but ó bàjẹ́ ni. Ìwọ tó bá lù mọ̀. Fi mí díwọ̀n o. Àwọn wo. Àwọn yẹn náà ni. Àwọn yẹn ni. Ta ló ní gógógógó ò ní Ṣàwòrò ta ló lò bèjé o bèjì ẹlẹ́sẹ̀ ọwọ́ o ó balẹ̀ ìyàjẹ́ o kò tún ti bàbá rẹ̀ ṣe àwọ̀lúmọ̀mọ̀ tẹ́ o ṣe bí wọn ara rẹ̀ ló mọ̀mọ̀ mọ̀ wọ́n ara rẹ̀ màkọ́lẹ̀ tàṣàbùkù Gbóyèga mọ̀ wọ́n ara rẹ̀ o màkọ́lẹ̀ tàṣàbùkù mọ̀ wọ́n ara rẹ̀ màkọ́lẹ̀ tàṣàbùkù Gbóyèga ìwọ àti ta ni o tó bẹ́ẹ̀ mẹ́tàlẹ́ o tó bẹ́ẹ̀ o tó bẹ́ẹ̀ àwọn wo. Wọ́n ní ìwọ́n máa ń jalè o tún fẹsẹ̀ mú òun fẹsẹ̀ yíróbó. Kọ́ni kó gbé nǹkan rẹ̀ dání kọ́ni kó tọ́jú nǹkan rẹ̀ ní jọ torí Ọlọ́run mọ́kànlá ọmọ mi létí ọ̀sán kí ló ṣẹlẹ̀ gangan. Dọ́nà ṣé o máa èjì mi ni. Ẹ gbà mí kí èjì ẹ mo ní kí ni èjì ẹ ṣé o mọ èjì mi ni sọ́bí wálé kan náà ni. Má sọ bẹ́ẹ̀ fún mi pé mo gbọ́ Gbóyèga mo pọ́n ilé gan. Ṣé ìwọ ni. Gbóyèga mo pọ́n ilé gan. Ọ̀sán wo súná mi lọ. Gbóyèga mo pọ́n ilé gan mo pọ́n ilé gan. Nami. Sáìsì ẹ wà lọ́wọ́ mi mo lè nà ẹ́. Sáìsì ẹ wà lọ́wọ́ mi mo lè nà ẹ́ Gbóyèga. Ọ̀fọ̀ ọkùnrin mi ni. Báwo ọgbọ́n ẹ̀mú Gbóyèga. N ti bẹ lápò àgbà kọ́ bọ́lọ̀ lọ. Ara yín lọ jókòó. N ti bẹ lápò ọmọ kékeré kan tó máa ń kéré bá lò ó ní dúró. Àdá ìmọ̀ bínú gbà náà mọ̀. Ó bẹ́tà. Ó bẹ́tà kíkéré lọ bẹ́rẹ́ kéré kì í ṣe mímí fàdí ẹ. Mo rò bọ́ gbọ́n ni mo fi báyìí sọ̀rọ̀. Gbọ́ pé kí ni fi tẹ́sí ti ẹ jọ. Abájọ. Tí kíni fi ṣe. Ẹ̀yin náà ni ọmọ. Ní kíni. Abájọ yín. Ní kíni. Abájọ yín. Abájọ ń jọ kí n ti ọ. Abájọ yín. Kí ló abájọ. Gbogbo ọ̀rẹ́ tó ní ló ti fi ọ́ lẹ́nà ó. Wọ́n lọ náà nù wọ́n lọ náà nù wọ́n lọ nù kọ́fí mi lẹ̀ mo fẹ́ ṣe rere mo lọ́rùn ṣe rere ni. So o lè dáyé gbé. Gbogbo ọ̀tá tó bá ti ṣe bí ọ̀rẹ́ kọ́ máa lọ ni. Gbogbo náà wà ní ṣe bí ọ̀tá. Gbogbo ọ̀rẹ́ tó bá ti ṣe bí ọ̀tá kọ́ máa lọ ni. Àwọn tó dúró sì dúró. Àwọn tó dúró. Mo pè é ṣètò ní ìmọ̀ pé jalè bá wà. Ẹ̀yin náà múra jalè mi èmi ká múra yín wá ni ẹ̀yin àti ta ni. Ẹ má bínú mọ̀ pé. Ẹ má bá mi sọ́mọ́ ọ̀rẹ́ tí ń jalè ẹni mọ́ bá rìn ṣé kókó ní ibú bá mi ni. Ọ̀rẹ́ tí ń gbọ̀kọ̀ ọlọ́kọ̀ ṣé kí mọ́ bá rìn ni. Ẹ̀dẹ̀ láwọn ọ̀rẹ́ fi yín lẹ̀ àwọn ọ̀rẹ́ wẹ̀rẹ̀ wọ́n ló fi yín lẹ̀ àwọn ọ̀rẹ́ olórí burúkú tó tí ó ṣàǹfààní fáyé mi wọ́n ní kó fi mí sílẹ̀. Nígbà tí òrojọ́ ń ṣe màá ọ̀sẹ̀ òrojọ́ ń sìn ní. Ẹ̀yin ò ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ kẹ́tọ́ máa dájọ́. Mi ìgbọ́n nìyẹn o. Èmi lè sọ o tó tí ò wá rí bẹ́ẹ̀ kẹ́kẹ́ ìmọ̀ dájọ́. Mo ò jó yín lẹ́nu. Wọ́n jó mi o. Ẹ fún lórí lókè lọ ọ̀rọ̀ rẹ̀ ń fẹ́.